Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo fi gbólọ̀ Ọlọ́run ọba gbólọ̀ àpọ́nlé gbólọ̀ tó lóore jùlọ mo fi kí gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo. Ẹ̀làbọ́rú ẹ̀làbáyé mo fi kí gbogbo ẹ̀yin adáhùn ṣe pátápátá ìkẹ́ Olúwa, ọlá Olúwa, àlàáfíà Olúwa, ìbùkún Olúwa. Praise the Lord, hallelujah kó wọn bá gbogbo ẹ̀yin ẹlẹ́sìn ìgbàgbọ́ lápapọ̀. Èmi ọmọ yín náà ni ọmọ ọ̀dọ̀ àgbà ó ní mo tún dé. Èmi ní ọmọ wa yẹn lẹ́wọ̀n mọ́ gbọ́ mi láṣẹ Èdùmàrè bínú ayé kò ní ṣẹlẹ̀ sí wa. Agbára Elédùmarè aráyè ò ní rí wa mọ́, ọ̀tá ò ní rí wa gbéṣe. Àwa aláwọ̀ mọ́ wá, àwa aláwọ̀ mọ́ wá. Mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ènìyàn. Mo dúpẹ́ gidi gan, mo dúpẹ́. Fún èèyàn tẹ́ ẹ̀ ti ń fún mi ní nǹkan tẹ́ fi nǹkan ránṣẹ́ sí mi pé lágbájá ò ní gbà, lágbájá ò ní gbà. Ẹ ṣé gidi gan o, iná ò ní tán lọ́wọ́ yín o láṣẹ Èdùmàrè. Tí bá ní máa dákọ yín mi ò lè dákọ yín tán. Ṣùgbọ́n Ọlọ́run ọba Elédùmarè á bá mi dúpẹ́ fún yín, á bá mi dúpẹ́ fún yín o. Kí ni iṣẹ́ tí mo bá ẹ̀yin ènìyàn yín mú wá lónìí? Iṣẹ́ yìí là ń pè ní tírà ìfẹ́ràn. Iṣẹ́ yìí ó dára púpọ̀. Bóyá a nífẹ̀ẹ́ ọmọ kan, kò nífẹ̀ẹ́ wa, afẹ́kọ́ ọmọ náà nífẹ̀ẹ́ wa. Iṣẹ́ yìí kì í bá tì ní, èèyàn kì í ṣiṣẹ́ yìí. Ọmọ tí yẹn bá fẹ́ fẹ́, obìnrin tí yẹn bá fẹ́ fẹ́, ló dáa kí yẹn máa ṣa iṣẹ́ yìí sí. Ẹ dákun, èèyàn tí ẹ bá nífẹ̀ẹ́ má ṣa iṣẹ́ yìí sí o. Nítorí pé iṣẹ́ tó dájú dáadáa, iṣẹ́ ìfẹ́ràn obìnrin tó dájú dáadáa. Obìnrin ó lè lò fún ọkùnrin, ọkùnrin náà ó lè lò fún obìnrin. Bó ni ká má fa fídíò yìí gùn rárá, bó la ṣe ń ṣe iṣẹ́ yìí. Ìyá tá ń wò ní ojú móhùnmáwòrán yìí rí bí mo ṣe yá yìí, ẹ ti rí bí mo ṣe yá. Níbi tó bá jẹ́ pé ọkùnrin ló fẹ́ kí obìnrin nífẹ̀ẹ́ òun, ẹ máa bá mi kọ orúkọ ọkùnrin, ẹ kọ síbi mímù àkọ́kọ́. Tẹ́ ń wò yẹ bí tẹ́ kọ Muhammadu, mímù àkọ́kọ́ ẹ kọ sí. Níbi ìsàlẹ̀ rẹ̀ ẹ ò kọ orúkọ obìnrin sí. Níbi apá mímù tó parí, níbi Muhammad yẹ ẹ kọ orúkọ ọkùnrin náà sókè, obìnrin ó wà nísàlẹ̀. Tó bá jẹ́ pé obìnrin ló fẹ́ jẹ́ kọ́kùnrin láìkì ni, ẹ dá padà, yóò ti yé yín àgbàlagbà. Tẹ́ bá ti wá hàn tán, kí ni ẹ bá mi fi tàdáhùn, tàdá ojúlówó tàdá ni ẹ bá mi fi hàn sínú pépà funfun. Ẹ bá mi fi hàn sínú pépà funfun. Tẹ́ bá ti hàn tán, ẹ bá mi wá yèrèpè, ẹ bá mi gbọ̀n sí, ẹ gbọ̀n yèrèpè sí. Tẹ́ bá mi gbọ̀n yèrèpè sí, ẹ bá mi dì dáadáa, kẹ́ bá mi wé ní òwú funfun. Ẹ bá mi wá àlùbọ́sà funfun, ẹ bá mi fi sí àárín àlùbọ́sà funfun. Àlùbọ́sà funfun yìí ẹ tó bá mi wé ní òwú funfun. Ẹ lọ rí mọ́ odò tó ń ṣàn. Pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba, obìnrin tá a bá ṣa iṣẹ́ yìí sí, á nífẹ̀ẹ́ yàn ní tested and confirmed ní iṣẹ́ tó dájú ni. Kó má jù bá ń lọ, ire o.